أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله أكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمد عبده ورسوله اللهم صل وسلم وبارك على محمد. Aki Ọlọ́run ọba, aki anabi wa Muhammad sallallahu alaihi wasallam, aki gbogbo ẹ̀yin èyàn wa náà tí ẹ ń wò wá nílé, aki gbogbo wa pé salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aki iléeṣẹ́ Amsonil record tí a wà níbẹ̀ náà tí a ní kí a bára wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba ò ní dójú tì gbogbo wa, a sì kíra wa kú oṣù Ramadan tí a wà yìí, ọba tó jẹ́ kí a bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú alhamdulillahi, a parí rẹ̀ pẹ̀lú alhamdulillahi náà ni. So ọpẹ́ la fi bẹ̀rẹ̀, ọpẹ́ náà la fi parí rẹ̀. Ọlọ́run bò ní jẹ́ kí ẹnu ọpẹ́ wa kọ̀ọ̀kan náà ojú òní ti gbogbo wa. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ nípa irun àti ọlá tí ó wà fún irun kíkí náà ni tí a ní kí a bára wa sọ. Ọlọ́run bá kí ó dákun kí ọ̀rọ̀ fún gbogbo wa nínú oṣù Ramadan tí a wà yìí, kí Ọlọ́run bá kí ó gba àwẹ̀ wa, kí ó má kọ ìbádà wa náà tí a fi ń gba àwẹ̀ náà, kí Ọlọ́run bá kí ó ṣe ládàá rẹ̀ fún gbogbo wa ń bẹ̀. Àmọ́ tí ó mú ládàá àwẹ̀ wa náà, tí ó mú kó tún wá jẹ́ pé kó tún wá tún máa níyì sí náà ni pé kí irun wa kí ó máa lọ déédé. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí, ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí ni wọ́n ń ṣe mùmínì o, bí ká gbórúkọ wá rí ọ̀pọ̀lọpọ̀ nù wa ò kírun wa déédé. Inú àwẹ̀ lẹ́lòmíì ní irun rẹ̀ ó pé, táwẹ̀ bá ti lọ tán ẹlòmíì ò kírun mọ́. Ẹlòmíì sì nínú àwẹ̀ gan ni bóyá irun mọ́ngíríbì àti sínú ni ó kì í, irun yẹn ò dùn wá lára tó bẹ́ẹ̀. Irun sì ní yóò máa mú ẹ̀dá súnmọ́ Ọlọ́run ọba, yóò máa kọ aburú fún ẹ̀dá, pàápàá jùlọ nínú àwẹ̀ tí a wà yìí, nínú oṣù Ramadan, oṣù àlùbáríkà tí a wà yìí, kọ́lọ́ ọba kọ́dà kún kọ́rọ̀ fún wa. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ ní al-Qur'an. Ọlọ́run ọba ní hafizu ala salawat wa salatil wusta wa qumu lillahi qanitin. Ẹ ti rí báwọn ọ̀rọ̀ nípa àrùn lọ́lọ́run bá wa sọ pé ẹ máa ṣọ́ àwọn àkókò òrùn yín, ẹ máa ṣọ́ àwọn ìrun yín, kẹ́ ẹ máa mójútó òrùn yín, yẹn ni pé ẹ dì ìrun yín mú. Ẹ ti rí báwọn, ká má jẹ́ kí ìrun kó wọ́n wa, ká má fi àsìkò òrùn ká má lọ láre, tí gbogbo wa ká mú òrùn ní ìbádà wa. Ẹ ti rí báwọn, wa qumu lillahi qanitin, tá a bá sì fẹ́ kírun yìí ká máa kí pẹ̀lú páyà, pẹ̀lú ìrawọ́ rẹ̀bẹ̀ sọ́lọ́run, pẹ̀lú ìfọkàntán. Ká má máa kírun pé àwa ń kírun lọ́wọ́ kan wá tí wọ́n wá ń bomi. Kọ́lọ́run bá kó dákun kí ó ṣàánú fún wa. Iná ni anabi wa Muhammad sallallahu alaihi wasallam lọ́jọ́ kó sọ fún wa náà ní pé ní kọ́lá Rasulullah sallallahu alaihi wasallam ó ní al-ilmu li imani as-salat. Irun tẹ́ ń wò yìí, ìmọ̀ rẹ̀ ń bẹ lọ́tọ̀, ìmọ̀ irun gangan tẹ́ wá ń wò yìí náà ni ilmu li iman, ìmọ̀ ìgbàgbọ́ as-salat irun ni o. Kéèyàn tó lè ní mo gbàgbọ́ ó jẹ́ n tó ń kírun déédéé. Ẹ ti rí báwọn, ó ní faman faraga laha qalibahu wa hafiza alayha yajidudiha fahuwa mu'min. Nítorí fẹ́ sọ fún wa bẹ́ẹ̀ náà ni pé faman faraga laha qalibahu, ẹni tí ó bá wá rọ ọkàn ara rẹ̀ fún irun yìí. Ẹ ti rí báwọn tó rọ ọkàn ara rẹ̀ fún wa hafiza alayha, tó wá ń sọ àsìkò irun yẹn náà ti ń kí lákòókò rẹ̀ bọ́lọ̀ ń ṣe sọ, yajidudiha tó wá mọ́ lára tó ti mú níṣẹ́. Fáwọn mùmín, irú ẹni bẹ́ẹ̀ là ń pè ní mùmín ni. Ẹ ti rí báwọn, kọ́lọ́run bá kọ́ dákun kí ọ̀rọ̀ fún wa. Wa qala ta'ala, Ọlọ́run bá tó ń bá wa sọ ń bomi náà, ó ní wa aqimu salata wa atu zakat. Ẹ ti rí báwọn, ọ̀rọ̀ méjì já wọra wọn. Wa aqimu salata, Ọlọ́run ní ẹ máa gbé irun yín dúró, ẹ máa kírun yín déédéé. Gbàtọ̀ wá ń wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ kejì tó jáwọ́ náà lọ́rọ̀ zakat, ṣùgbọ́n àmú yẹn wá lónìí, ṣùgbọ́n ó ti sọnù àyà yẹn, ó ní ẹ máa gbé irun yín dúró wa atu zakat, kẹ́tọ́ wa máa yọ zakat. So kí ló fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ náà ni pé gbogbo ìwọ tó bá sọ pé ò ń yọ zaka, olówó ni ò ń yọ zaka, ò ń yọ gbá, ò ń sọ pé wà kí mu sọ̀lá kọ́kọ́ jẹ́ irun rẹ náà máa jẹ́ kó pé. Má jẹ́ ni tí o kírun pé mò ń kún ṣe tọ́lọ́ mò ń yọ zaka ntẹ́mi mò ń ṣe, wà kí mu sọ̀lá ta irun lọ́lọ́run sọ síwájú náà, wà á tó zaka ká tó wá máa yọ zaka lé. Ẹ dákun ẹ̀yin olówó wa, ẹ̀yin tí zaka wọnú owó yín tẹ̀ ń yọ, Ọlọ́run ọba yóò tún bọ̀ yọ ọ̀rọ̀ irun fún yẹn tó ti rọ̀ fún náà, ẹ máa rí èrè jẹ o. Tó ti yẹ pé irun rọ̀ fún, zaka yíyọ tó yọ rọ̀ fún, ó ti parí. Ẹlòmíì zaka yíyọ ọ̀rọ̀ fún, irun ọ̀rọ̀ fún, irun rọ̀ fẹ́ lómi inú olówó, zaka yíyọ ọ̀rọ̀ fún. Ẹ ti rí báwọn méjèèjì
kọ́lọ́ba kó wá fi rọ̀ wá lọ́rùn kó má ṣe ní èèwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe dáadáa fún wa. Bákan náà Ọlọ́run bá tún wá ń sọ náà nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní inna Allaha wal malaikatahu yusalluna ala nabi àgé pépé torí ní àsìkò lórí program ń bí ó ní wíyé wọn bá àsìkò péréte tí wọ́n fún wa kí a kàn fi sọ torí àwọn míì tí wọ́n tún máa wọrí ètò náà ni. Ọlọ́run ní inna Allaha wal malaikatahu yusalluna ala nabi ẹ ti rí bàtẹ́ pẹ́ wá ní irun kíkí yẹn ní à ń bá wí lórí rẹ̀ kí irun ẹsẹ̀ gbá Ọlọ́run gangan kí wàá ní tọ́lọ́run gangan wá ń ṣe níbi tọ́lọ́run bá bara anabi wa Muhammad yombo anabi wa Muhammad ní jama sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ìhun àtàwọn màláíkà àwọn náà ń ṣe àfọ̀mọ́fá anabi o kí ni táwọn náà wá ń ṣe wọ́n ń ṣàfọ̀mọ́fá mọ́ni kí làwọn fẹ́ fi wé ṣé irú àsàlátù táwọn wá ń ṣe lọ́lọ́run ṣe ṣé làwọn màláíkà ń ṣe ìní ọ̀rọ̀ anabi náà fi wá sọ pé ó ní ẹ̀wà rí tọ́lọ́run wá ń sọ bẹ́ẹ̀ ni pé ó ní fàyíyà minallahi rahama àsàlátù tọ́lọ́run lóhun ń ṣeun rahama ìkẹ́ lọ́lọ́run fi ṣe fánàbí ó fi ń ṣe ìkẹ́ bí pé kéèyàn kẹ́yàn pé ẹni tí mo fẹ́ràn ìní àsàlátù ta lọ́hun ti ń ṣe fún ànábì ń fàhíà rahama lọ́jẹ́ ó ní wàmín màláìkàtì ẹ̀wà rí táwọn màláìkà istigifaru àwọn màláìkà fi ń ṣe àforíjì wọ́n fi ń wá àforíjì ní tiwọn táwọn náà bá ń ṣe àsàlátù yẹn tí wọ́n ń ṣe kọ́ dàbí tiwa. ó wá ní wàmínà náà sí dùá yìí lọ́dọ̀ àwọn èèyàn kọ́ àwa fi ń ṣe àdúà àfi ń wá dáadáa ni àwa fi ń ṣàdúà ní tá a bá ń ṣe àsàlátù fánàbì kọ́lọ́ba kọ́ dákun kí ọmọ kọ̀ fún wa kí ọ̀rọ̀ ẹ̀sìn náà fún wa àwẹ̀ wa náà tí a ń gbà lọ ìkọlọ́ọ̀bá o kó bá ní yọrí rẹ̀ láyọ̀ o kó jẹ́ ká túnú láyọ̀ kọ́lọ́ọ̀ kó dákun kó ṣàánú fún wa kó rọ̀ gbogbo orílẹ̀-èdè kó tún orílẹ̀-èdè kó bá wa tún orílẹ̀-èdè wa ṣe gbogbo àgbáyé kọ́lọ́ọ̀bá ní tún ṣe kọjá túnú láyọ̀. bákan náà Ọlọ́run tí wàá ń sọ fún wa ànábì wa ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní wa salati tuqimul abdu ala ta'atillahi wa hadimatahu wa tan'ahu an hilafi ẹ ti rí báwọn ó ní irun tẹ́ ń wò yìí tuqimul abdu ala ta'atillahi yìí máa ń jẹ́ kí ẹrú kó súnmọ́ Ọlọ́run ọba rẹ̀ kó máa tẹ̀lé Ọlọ́run ọba wahadimatahu nítorí wàá máa ń jẹ́ kéèyàn ọ̀rọ̀ ra rẹ̀ fọlọ́run kó gbà fọlọ́run kó gbà fọlọ́run lọ́dáhùn kó níwàárí wa tan'ahu an hilafi yóò wá máa kọ̀ fún wa láti jẹ́ pé kéèyàn yapa pẹ̀lú Ọlọ́run ntí irun máa ń ṣe irun ọgbà ìwà burúkú kù lọ́wọ́ èèyàn yóò ṣe pé ẹni tó bá ti ń ṣe gbogbo àwọn nǹkan yẹn kó ti tẹ̀lé tọ́lọ́run anabi ń sọ fún wa báyìí níbi nínú ọ̀rọ̀ rẹ̀ wà kọ́lá Allahu ta'ala Ọlọ́run náà wá ń sọ ọ̀rọ̀ tọ́jọ́ máa ọ̀rọ̀ anabi yẹn tọ́lọ́run náà ti wá sọ síwájú náà nípa ó ní inna salat ẹ̀rí inú tẹ̀ ń wò yìí tania an fahshai wal munkar ẹ ti rí báwọn ọ̀rọ̀ anabi àtọ̀rọ̀ alukuriani nǹkan kan náà ni anabi ọ̀wá dá nǹkan mi sọ lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run náà lọ́wọ́ balẹ̀ ní gbogbo àdìsí ọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam Ọlọ́run náà wà ní inna salata inú tẹ̀ ń wò yìí tania an fahshai wal munkar yóò máa kọ ìwà aburú fún yín àti ìwà tí ò da sẹ́sì mọ̀ pé ẹni tí bá ti ń kọ ìwà tí ò da ẹni tí ń tẹ̀lé tọ́lọ́ náà nu so nípa pé ń kírun yóò máa padà bẹ̀rù Ọlọ́run ni a máa ṣe báyìí Ọlọ́run ni a máa ṣe báyìí yóò máa ṣe irun kíkí dọ̀wọ́ èmi àti gbogbo wa náà àwa tó ti rọ̀ fún àkórí Ọlọ́run bò ní bàjẹ́ fún wa bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá kó ṣe dáadáa fún wa ọkọ̀ wa dákẹ́ wá ní ẹ̀wá rí pé ilé àná torí pé irun tẹ́ ń wò yìí silatu min abdi wa rabbahu òun ló jẹ́ bí ìdàpọ̀ tí ń bẹ láàrin ènìyàn kí n sin Ọlọ́run ọba ẹrúsìn Ọlọ́run tá à ń sin Ọlọ́run ọba báyìí náà abdu wa rabbahu òun ló jẹ́ ìdàpọ̀ tí ń bẹ láàrin àwa àtọ́lọ́run nípa páńkìrún náà ní ti pé à ń dàpọ̀ mọ́ Ọlọ́run àlọ́ṣe bá kọ́lọ́ba kọ́ dákun kọ́ má kọ̀ fún wa kọ́ ṣàánú fún wa àdúrà wọ́n gbà yóò rí bí a ṣe ń fẹ́ ọ̀rọ̀ ní pọ́ńbẹ́ náà lónìí kọ́lọ́ba kọ́ ṣàánú fún wa náà lójú wọn ni yá tàrí ká lè sọ láti iná sọlá tààlà tẹ̀sítẹ́kì wàtàkùlù fìyà ọkọ̀ tí a aláwò yálẹ̀ àánú tàrí kí kọ́lọ́ba kọ́ dákun kọ́rọ̀ fún wa kọ́ má padà dá wa jẹ́ àdúrà wa yóò gbà gbogbo àdáwọlé wa yóò yọrí sí rere wala bisimilahi rahman rahim allahumma harisna bi ainika allati la tanam wa akinufuna bi kunfika allati la yuram wa akfir lana bi qudratika ta'ala ala wa anta raja amsayna fi hadha al-musalsalat bi dhikrillah babu la ilaha illa allah sura muhammad rasulullah sama wala wala quwwata illa billahi subhana rabbika rabbil izzati amma yasifun wa salatu wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin adúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ amsoni record ọlọ́ba kò ní bá dáadáa yín jẹ́ wàràfà náà makana alẹ́ yàn sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam.